ọjọ́ mi bá mẹ́kún wá ìwọ lójú wa nù. Ìwọ tí ṣọ́jọ́ ayọ̀ èmi fẹ́ dìde rẹ̀. tó
sòdodo, gbogbo àgbèrè, ìkà, ojúkòkòrò, àrán kan, wọ́n kún fún ìlara, ìpànìyàn, ìjà, ìtànjẹ àti ìwà búburú àti ọ̀rọ̀ kẹ́lẹ́ banijẹ́. Tẹ́ ń bá ti jó wí kòkòrò nǹkan wọ̀nyí ló máa wà lọ́wọ́ rẹ̀, kò ní jó lódodo, kò ní sòdodo, àti sòdodo á jẹ́ wàhálà fún. Ìwà àkà máa wà nínú rẹ̀, ó máa ní ojúkòkòrò, ó máa ní àrán kan, ó máa kún fún ìlara. Ó máa lára ọmọnìkejì rẹ̀, kì í ṣe nǹkan tó tọ́, kì í ṣe nǹkan tó dára. Ẹni tó bá ń ṣe irú nǹkan báwọn yìí tó ń yapa, ó lè pànìyàn. Bó o bá pànìyàn pẹ̀lú ọ̀bẹ àbí nǹkan kan àbí àdá àbí ọ̀pọ̀ àbí ìkíní kan, tó ẹlòmíì ń pànìyàn pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Kí ló dẹ̀ ń fà á? Nítorí pé òun jowú kíkorò, òun ìjà á máa tàn yàn jẹ, ènìyàn á máa tàn wọ́n jẹ. Ìwà búburú ni, ẹ máa fọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bá tọmọnìkejì jẹ́, ẹ má fọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bá tara yín jẹ́, ẹ má fọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bá tọmọnìkejì jẹ́. Nítorí o bá fẹ́ fúnra rẹ ni kó o fẹ́ fọmọnìkejì rẹ. Nítorí kò sí ẹnikẹ́ni tó máa gbin àlùbọ́sà láyé yìí tó máa gbé ẹ̀fọ́ ló máa já lórí ẹ̀. Nítorí o bá ti gbìn ló máa ká. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká ṣọ́ra. Àsìkò ìrònú pìwàdà láwa yìí, ohun gbogbo tó bá jẹ́ bí ẹ̀ṣẹ̀ lọ́wọ́ wa, ẹ jẹ́ ká kọ̀ sílẹ̀. Ká bá dẹ̀ ti kọ̀ sílẹ̀, ká má tún padà sínú rẹ̀ mọ́. Olúwa máa gbọ́ àdúrà wa o, àdúrà wa máa gbà o, ojú ò ní tì wá o, ọkàn wọ́ balẹ̀ o, ayé ò ní yọ wá lẹ́nu. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín. Wákàtí rẹ̀ mú mi, ọjọ́rú ni wọ́n ṣe wọ apẹ̀rẹ̀ ọ̀run. Olúwa jẹ́ kí n jogún sinmi lẹ́yìn ikú, kí lè máa sí ọtí tì pẹ̀lú ènìyàn rẹ̀. Olúwa jẹ́ kí n jogún sinmi lẹ́yìn. Jésù lọ́jọ́ àánú yìí, kí àkókò tó kọjá. Àwòlẹ̀ ní èkún.
Olódùmarè àti Ọlọ́run ayérayé, ẹni tí kò kórìíra ohunkóhun tí ó dá, tí ó sì ń dárí ẹ̀ṣẹ̀ jì gbogbo àwọn tí ó ronúpìwàdà. Dá ọkàn títún sínú wa, kí o sì fúnni ní ìròbìnújẹ́ ọkàn, kí àwa tí ń pohùn réré ẹkún ẹ̀ṣẹ̀ wa bí ó ti yẹ, tí a sì ń jẹ́wọ́ òṣì wa, kí a lè ní ìmúkúrò ẹ̀ṣẹ̀ àti ìdáríjì tí ó pé lọ́wọ́ rẹ. Ọlọ́run àánú gbogbo, nípasẹ̀ Jésù Kristi, Olúwa wa. Àmín. Olúwa, ẹni tí ó gbààwẹ̀ nítorí wa ní 40 ọ̀sán àti 40 òru, fún wa ní oore ọ̀fẹ́ láti gba irú àwẹ̀ bẹ́ẹ̀, kí a lè máa tẹrí ara wa ba fún ẹ̀mí àti títí láé, kí àwa kí ó lè máa mú èrè tí ìwọ ti fi sí wa nínú ṣẹ ní òdodo àti ní òtítọ́ ìwà mímọ́, fún ọlá òun ògo rẹ, ẹni tí ó wà tí ó sì ń jọba pẹ̀lú Baba àti ẹ̀mí mímọ́, Ọlọ́run kan, ayé àìnípẹ̀kun. Àmín. Olúwa, àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, fi àánú gbọ́ àdúrà wa, kí o sì dá gbogbo àwọn tí ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn fún ọ sí, àti àwọn tí ọkàn wọn fi sùn nítorí ẹ̀ṣẹ̀, kí a lè dáríjì wọ́n nínú àánú rẹ, nítorí Kristi Olúwa wa. Àmín. Ọlọ́run Olódùmarè, Baba aláàánú, ẹni tí ó ní ìyọ́nú sí gbogbo ènìyàn, tí kò sì kórìíra ohunkóhun tí ó ti dá, tí kò sì fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n kí kúkú yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ kí ó sì yè. Ṣàánú kí o sì dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, tẹ́wọ́ gbà wá kí o sì tù wá nínú, àwa tí ó kún fún ìbànújẹ́ nítorí ẹ̀ṣẹ̀. Tìrẹ ni láti máa ṣàánú nígbà gbogbo, tìrẹ nìkan ni láti máa dárí ẹ̀ṣẹ̀ jìni. Nítorí náà, Olúwa rere, dá wa sí, dá àwa ènìyàn rẹ sí, tí ìwọ ti rà padà. Má ṣe bá ọmọ ọ̀dọ̀ rẹ ṣe ẹjọ́, àwa erùpẹ̀ lásán àti òtòṣì ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n dárí ìbínú rẹ kúrò lọ́dọ̀ àwa tí ó ń fi tinútinú jẹ́wọ́ òṣì wa, tí a sì ń ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wa tọkàntọkàn, kí o sì yára láti ràn wá lọ́wọ́ ní ayé yìí, kí a lè bá ọ gbé títí ní ayé tí ń bọ̀, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ máa wí tẹ̀lé wa. Yí wa padà Olúwa, bẹ́ẹ̀ ni àwa ó sì yí padà. Fi ojú rere rẹ wò wá Olúwa, fi ojú rere rẹ wò àwa ènìyàn rẹ tí ń fi ẹkún àti ààwẹ̀ àti àdúrà yí padà sí ọ, nítorí Ọlọ́run aláàánú ni ọ́. O kún fún ìyọ́nú àti ìpamọ́ra, o dá wa sí nígbà tí ó tọ́ fún wa láti jìyà, àti nínú ìbínú rẹ o rántí àánú. Dá àwa ènìyàn rẹ sí, Olúwa rere, dá wa sí. Má ṣe jẹ́ kí ẹni ìní rẹ dààmú. Gbọ́ tiwa Olúwa, nítorí àánú rẹ tóbi, kí o sì wò wá gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àánú rẹ, nítorí ìjòyè àti ẹ̀bẹ̀ ọmọ rẹ olùbùkún Jésù Kristi Olúwa wa. Àmín. Gbàdúrà ẹ̀dùn ọkàn rẹ, wí ní kẹ́lẹ́kẹ́lẹ́ fún ọba tí ó sọ fún ọ ní gbangba. Gbàdúrà sí ọba tó ní kó yẹ ẹnu rẹ gbòòrò, òun yóò sì kún. Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa, fiyèsí àwọn ènìyàn rẹ tí wọ́n wólẹ̀ níwájú rẹ, àti àwọn tí ogbó, àìsàn tàbí àìlera kò jẹ́ kí wọ́n lè bá wa pé. Máa bójútó àwọn ọmọ ọwọ́, máa ṣe amọ̀nà àwọn ọ̀dọ́, máa ṣe òpó fún àwọn arúgbó, máa kì àwọn tí ẹ̀rù ń bà láyà.
ṣá àwọn ọ̀dọ́ tí ó tú káàkiri jọ kí o sì mú àwọn tó ṣáko padà sínú agbo rẹ. Jẹ́ kí ojú rẹ kí ó máa bá àwọn tí ó rìn lójú omi lọ. Dáàbò bo àwọn opó, ṣe asà fún àwọn ọmọ aláìní baba. Dá àwọn tí a mú ní ìgbèkùn sílẹ̀, ṣe ìwòsàn àwọn aláìsàn. Ràn gbogbo àwọn tí ó wà nínú ìpọ́njú, àìní tàbí wàhálà lọ́wọ́. Rántí gbogbo àwọn tí ó ń fẹ́ wa fún rere àti àwọn tí ó kórìíra wa pẹ̀lú, àti àwọn tí ó fẹ́ ká gbàdúrà fún wọn bí a kò tilẹ̀ ṣe aláìyẹ, àti àwọn tí a sì gbàgbé. Olúwa, má ṣàìrántí wọn, nítorí ìwọ ni olùrànlọ́wọ́ àwọn aláìní, olùgbàlà àwọn tí ó sọnù, ààbò fún àwọn aṣáko, àti oníṣègùn fún àwọn aláìsàn. Ìwọ tí ó mọ àìní olúkúlùkù ènìyàn, tí o sì ń gbọ́ àdúrà wọn. Má ṣàìfi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ìṣe ohun ìfẹ́ àánú rẹ àti ìfẹ́ rẹ àìlópin, nítorí Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run ti Baba, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé, kí ó ṣojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára, kí àlàáfíà Ọlọ́run tó tayọ èrò gbogbo kó pa wá láyọ̀ àti ọkàn mọ́ láti òní lọ àti títí láéláé. Àmín, àmín, àmín. Hallelujah, hallelujah, hallelujah. Ìyè, ìyè, ìyè. Hosanna, Hosanna, Hosanna.